aṣọ tó bá dára máa ra fọ́mọ mi, ohun tó bá dára máa ra fọ́mọ mi. Bí n bá lógún ẹrú bóyá wọ́n fàwọ́ gbọ́n, bí n bá lógún ẹrú bóyá wọ́n fàwọ́ gbọ́n. Ọjọ́ tí n bá kú o Ọmọládélé, Bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé dé mi, nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé yìí o. Orí mo dúpẹ́ tó fún mi lọ́mọ rere ni ìròyìn ayọ̀ tí mò ń gbọ́ lẹ́nu Bùkọ́lá Tóbíọlá Ṣùbọ́mi Daniel. Ó ní oge ayọ̀ dákun máa bọ̀ wá ní gbàgede, ọmọ mi ti lé lọ́dún kan lónìí. Ó ní dákun wá bá mi kí kórì rẹ̀ ó dìde. Ọlá Ṣùbọ́mi Daniel máa gbọ́ mi bí mo ti ń pè ọ́, ìwọ ni ń ké sí. Mọ̀mọ́ rẹ lónìí mọ̀ pé ó ní gbèjègbèjọ tó rò ní lọ́jọ́ ìbí rẹ̀. Ó lọ́mọ tó fi yàn gan ni ọ́, ó lọ́mọ oníwà tútù bí àdàbà ni ọ́. Ó ní wọn kì í gbà wọn òbí lẹ́nu, ó wá ní mọ́ kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀n fa o, ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní bóun délé wọn bàbá tó bí ọlọ́mọ. Èkìtì ṣánilẹ̀ o, Èkìtì níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ alọ́yẹ mọ́yìn, ọmọ aṣọyẹ ṣòru, ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́, ọmọ olóbì kan wọ̀wọ̀ ti wọ́. Obì tó bá fẹ́ ni àwọ̀ sápò ẹni, èyí tó fẹ́ ni àwọ̀ sínú gbó. Ọmọ ẹranko búburú àsìrò òun mú jẹ. Ọmọ olóbì kan ajá sọ́wọ́, ọmọ olóbì kan ajá sọ̀rọ̀. Ẹni bá jẹ́ kan àgbà kan, ẹni bá jẹ́ méjì àgbà méjì lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ẹkùn tó ń fi torítorí, ọmọ ẹkùn tó ń fi tìrùtìrù, ọmọ ẹkùn tó ń ṣeré orí ìgbà. Èèyàn tí yóò gbéná wojú ẹkùn yóò sì mọ́ra wọn. Ìwọ lọmọ alágògó ajílù, ọmọ olókè mẹ́rìndínlógún. Mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀ bọ, ọ̀kan là á bọ táwọn gbọ́dọ̀ gbọ́dọ̀, ọ̀kan là á bọ táwọn gbọ́dọ̀ gbọ́dọ̀, ọ̀kan yòókù olóríṣà tí wọ́n fi bọ́ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ọlá Ṣùbọ́mi Daniel o, orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo. Ìwọ tó ṣọdún èyí ló tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Ó wá ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́, ó ní báwọn náà jà wárawára, ó ní kánjú kú, àtẹ̀pẹ́ ló tẹ̀lé ìpẹ́. Kò sí bó ti wù káwọn òbí rẹ̀ pẹ́ láyé tó, wọn ò ní tọ́nà wo sáré rẹ̀. Ọlọ́run yóò túbọ̀ máa kú ọ fún ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣàṣeyege nínú ẹ̀kọ́ rẹ̀. Àrídùnnú ni ó fáwọn òbí rẹ̀, ò ní dàrí sọkú lágbára Ọlọ́run ọba. Ìpẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ò ní báráyé nú, ọmọ aráyé ò ní pa kádàrá rẹ̀ dá sí rádaràda. Ibi rere, ibi gíga láwọn ti bá gbórúkọ rẹ̀. Igi àkọ́ṣẹ́ ni ó fáwọn òbí rẹ̀. Ìwà lọ́wọ́ orin lẹ́yìn lágbára Ọlọ́run ọba. Gbogbo ohun rere táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe tí wọ́n fi ìrọ̀rùn ṣe kò ní jẹ́nura fún lágbára Ọlọ́run ọba. Àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, happy birthday to you.